Only like good beg go. More like me the same. But I always want a good beg last. But at the young guy only there. What you party with him? So. Get good beg then. If I see getting here, worry move. You remove. Toi ko ati jenga. Oui, ati jenga. Ko da ati jenga aro imu si wa. Ati jenga aro. Kilo wa fa chimu zokwa waluko. Laburo ni kawa, bon. Olo ba tumba si. Olo ujiba kwa da fungo gowa. Inta lero kola bani, bon. Olo oje ki tinobu. Inta bwanle ti koja agbara. Olo oje koba wasi. Iletita kusowo inta mo. Kusowo I. Odo owo ba wa. Kile uri koyi ngongole kure. Adiremi Gowali. Iluruko ta won yin wa mo yin si gangan. Oloyo ni, ope meji la sisi. Oloyo. Be ni. Ke to ma pe yin loloyo. E tori pe yo omo oyo ni mi oyo mo si ti wa si bi. Won le like good beg go. Mo like mi ni se ma ni. Be ati gba wole ti wa mo good beg last. Ba ti ati jengan o le die, o ti pe ti mo ti mu. So. Wa. Get good break there ni fesi gidi yen wa ri mu wa ri mu to ye ko ati je gan o le ti e ko da ni ti je wa aro imu si wa eh ni ti je wa aro kilo wa fa ti mo so ko wa lokun agboro laburo ni kan wa bon olo ba tun gba si olo yi gba pada fun gogo wa nta lero ko la bani bon olo oje ki tinubu nto ba nle ti koja agbara olo oje oba wa si okay yin ro pe kan to ba le ti koja agbara be ni o ni ro kan temi o tori nta lero won se o se le ri fun ape bye o le ri yan olodun je le mu se fun wa je yin ro pe kan to da ni pe bi tinubu se yo subsidy yen awon lo nawo ewo epo kuro pe nto wa nbe ni pe se mo pa wa ta nbi enu wo toke gbogbo ti won ba se ati wi ko se ko enu wo agba wa ni ga ti won wa se amo to wa wo loke lenu won to le baba ba kan jagudu ta n fe wo gbari akan tara wa je ni nti o ba yo ti pari nkan loke lo won ti wa mo a kan ma japolo lasan ni ko to yin so bi bayi ni pe awa mekunu wa lenu o se ninu pe mo se ri gan nu ko si kan ta fe so aba kan japolo bi e pa jebu lasan ni akan gba wa gbe lasan ni won ti pari se latoke ki wa ni yan pa ni pa an dibo gangan lori le di a le sa ma dibo awara na o kan ipe tin fa ni pe tin ba ti asiko tin ba fe dibo yan o mo fun alowo fun wa gbogbo e tin ba ti doke tin won ran ti eni kankan mo bo se rinu gba wa na ta wa na ba ti mo pe ta ba ti je ki wo to de ri kini na la je won ran ti a mo awon olowo egbe won ni won mo ba ni won si mo ba gbogbo awon ti won dibo fun o ni ri amo to fa ro ba tinubu gangan lo ti en da Nigeria ro ba ya ba wa fun ra wa gangan as mekunu ije o ti eni ran owo kan ta n se fun ijoba gangan ese tinubu awa ara wa gan ta fi se ra wa po tori pe e wo pelu oja mi nbe to pe yo ke lo mi mo lowo ni low price iye to gba jade ni kaluko mo especially mi gan tasmenti mo bi nkan se ta ba taja loni nkan la tun rira lola ta nisin apo cementi ati tabi 656 or 5500 nisin o ti lo si 11000 si kini tele ti o si ye ko ri be elomi o ka mo lowo ni bi 5000 something one store ngba won ri pe o ti do a si mo pariwo tinubu awa gan ta fi se ra wa opo eyan wo rice ibomi wa to ri pe nisin iru rice ti won ni won mo ta ti mo custom sisi yon ti won ta ti won fun wa ni ti won se ko jade sati ko lowo e kan ni ebi won si se lowo enikan ni won ta fun wa ni 10000 abi 10000 abi nkan ina ni mo tun ni awon mi ni mo ni mo gbonu koko nu ero yin la ro pe eyan bi meje lo ti salaisi won la laboyun kan wa nbe o si ye ko ri be ajeje na lo le je kon lo be la lo gbara be ni awon be joba se wa wo pe ya ton fi je wa awon joba ni Nigeria je ko poju bayi olorun baba tun se ni nje ko ti to asiku lati fu pe ka wa funra wa gan ja funra wa a le ja funra wa mo bi ti awon kan ba tin gbegbe be la awon ko ti mo ran ẹnu ẹ wo láàárọ yìí àwọn kan fẹ protect àwọn labour kọrin àwọn kan ní rárá pé wọn bàbá dege so n tó fa náà nígbà àwọn kan bá ti ṣáájú àwọn kan pè á kálukú ọmọ sáfù ẹni tí wọn bá ti gbé
o ti ko kaluku ni sora fun emi re tori eni e ba wa sin bojo be jama awon mi won le tonu kini yan ko fi ma jale lo wonu sobu lo ti won ba ti da gugu eru o le telomi oja yo to fi da won ni ba meji na ni eja ro waju ka si ro eyin a pe won protect ba won mi be o le won fi da o o ki ko da gugu eru ko ma ri e won ma ri nkan gbe so ahan awon ri je ni de baje ahan lo poju ki se pe o ya ko kan ni so I'm below call over two Olorun ran wa lowo Olorun tun Nigeria se e se gan sir e sir